Hi everyone, welcome to my channel. Orúkọ mi gangan ni Ọmátèjì Olúwafirọ́pò Ọlọ́fínfirọ́pò. Ewé àtegbò, wàá já ewé àtegbò tó jẹ́ pé nǹkan tó yẹ kó fi lò àbí òye yín, tí wàá já ewé àtegbò eléyìí tó bá máa gún eléyìí tó bá máa lọ̀ wàá já wàá lò ó kó tó lè ṣiṣẹ́. Irú ohun ẹnu yìí báyìí téèyàn bá nà ẹ́ báyìí wàá ké sọ́wọ́ yẹn, torí bá ń fọ́ yàn báyìí wàá ké sí orí yẹn àárọ̀. Téèyàn bá ní wúndù tẹ́jẹ̀ tó bá ń dà ń bẹ̀ wàá ké sí adúró. Ọ̀rọ̀ ẹnu ló máa ń sọ sí, kì í ṣe pé bóyá wàá sì lọ mú kinní kan tí wàá lò ó. Ọ̀rọ̀ ẹnu yẹn òun wàá sọ sí. Ọ̀rọ̀ yẹn lọ́lọ́run fi dá ayé, òun la fi máa ń sọ pé àwa ẹ̀dá ló jogún Ọlọ́run. Wọ́n máa ń pè ní ohùn níbí. Wọ́n ní ẹni tó bá ti pè lóhùn ó ti rí wàhálà nìyẹn, àbí òye yín. Òun ni ọ̀rọ̀ ẹnu. O ò já ewé, o ò já egbò, wàá sọ á dẹ̀ rí bẹ́ẹ̀. Kì í ṣe ẹnikẹ́ni ló lè lò ó. A máa ń kọ́ni lọ́dọ̀ àwọn àgbà tó wà ní Ìdànrè. Àwọn ló mọ kinní wọn yẹn. So ẹni tó bá dẹ̀ súnmọ́ bàbá ẹ̀ òun ló lè gbọ́ kinní wọn yẹn. Irú ọjọ́ tá à ń ṣọdún báyìí ẹ rí àwọn àwòrán wọn á lọ bí 600, àbí òye yín, tó jẹ́ pé wọ́n wà nínú aṣọ funfun bíi tèmi, àbí òye yín. Ẹni tó bá ti súnmọ́ bàbá ẹ̀ dáadáa ń bẹ̀ òun la gbọ́ òríjínà ẹ̀, àbí òye yín, tá dẹ̀ máa lò tá dẹ̀ rí bẹ́ẹ̀. Irú àwa báyìí tá bá lọ ìdálẹ̀ báyìí tẹ́gùn kan bá sọ pé òun náà wá, a ṣetán láti mú ẹgba àbí láti mú nǹkan kan. So a sọ̀rọ̀ sí nǹkan tó wà lórí ẹ̀ yẹn, iná á dẹ̀ gbà lórí ẹ̀. So kì í ṣe pé bóyá a ju nǹkan sí ọkìnrin, a kàn dárúkọ nǹkan tá fà ní Ìdànrè tá kì í gbégún ní Ìdànrè nìyẹn. Kò sí ìlú tá kì í gbégún bẹ̀ tá kì í gbégún ní Ìdànrè. Nǹkan tá ń fún nìyẹn ni dáadáa. Ẹni tó bá ti nífẹ̀ẹ́ sí àá fún. Màá yọ̀ǹda 2 àbí 3 tó jẹ́ pé wọ́n á lò. Tẹ́ bá rí ẹni tó jẹ́ pé ara ẹ̀ máa ń gbóná àbí ó máa ń rìn nínú oòrùn àbí ara ẹ̀ dédé máa gbóná ọ̀tára máa ta. So kó jẹ́ pé lẹ́yìn ìgbà gbogbo ni orí máa ń fọ́, àbí òye yín. Tó bá ń rí nǹkan bẹ́ẹ̀ lára ẹ̀ nígbà gbogbo kó rí máa fọ́, àbí kẹ̀ kó jẹ́ pé ibà yìí òun ló máa ń ṣẹlẹ̀ sí. Torí tí ibà bá ti pọ̀ jù lára èèyàn ó máa forí fọ́ èèyàn, ó tún máa fi ara ẹ̀ tó jẹ́ pé ara ò ní dá ṣámṣám bó yẹ kó kára ẹ̀ ti dá. So tó bá dẹ̀ tí bàbá ti pọ̀ jù lára èèyàn ó máa ń pa ẹ̀jẹ̀ ara lára, tó jẹ́ pé tó bá rẹ́ni bẹ́ẹ̀ tó bá ní ọgbín ẹ̀ rí ẹ̀jẹ̀ pé a máa dúdú díẹ̀díẹ̀. Bẹ̀t nǹkan tí mo fẹ́ fún yín tí mo fẹ́ sọ tẹ́ bá ti ń lò ó lóòrèkóòrè, téèyàn bá ní wúndù ẹ rò pé bóyá nǹkan tẹ́ ẹ fi ẹ̀jẹ̀ yẹn wé gan-an ẹ rò pé bóyá ọmọ tuntun ni, àbí òye yín. So tó bá ti rí, wọ́n máa ń pe ewé kan ní ewé àbáwáyé. So ewé yẹn ni tẹ́ bá dé ọ̀dọ̀ alátẹ ẹ sọ pé ẹ béèrè kinní kan tá ń pè ní kán báyìí, kán yẹn orí kékeré báyìí. Ẹ wá ewé ìjámàkòrò, ẹ wá ewé ìyíyarẹ́, ẹ wá ewé méjèèjì yẹn
so ẹ wá kó pọ̀ ẹ sè é á jiná dáadáa tó bá ti wá jiná dáadáa ìkòkò tẹ́ gbé sí yẹn ẹ jẹ́ kó ńlá tó jẹ́ pé kò ní ru síná tó bá ti ru síná ẹni tó lò ó yẹn ara kò ní balẹ̀ o bẹ̀tẹ̀ rí i pé kò ní ru síná ìkòkò yẹn á ńlá á wá dé àárín ìdajì ẹ̀ tẹ́ mọ̀ pé kò ní rí ṣáǹsì àti ru síná so tẹ́ bá ti wá sè tó bá jiná dáadáa ẹ wá káún díẹ̀ bíi tó kìíní àgbàdo méjì káún yẹn ató kìíní bíi àgbàdo méjì ẹ wá káún yẹn so ẹ wá lọ ẹ wá dà sínú ẹ tẹ́ bá ti dà sínú ẹ tó bá ti wá jiná dáadáa ẹ wá gbé kalẹ̀ ẹ wá jẹ́ kó tutù tẹ́ bá ti tutù ẹ mú tẹ́ bá ti mú ẹ mú láàárọ̀ ìfún títí dé ìrọ̀lẹ́ ẹ lè máa fi ṣomi mu àbí òye yín kẹ́niyẹn tó lò lọ́jọ́ yẹn kó tó lò lọ́jọ́ kejì tó bá jẹun tán kó fi ṣomi mu tó bá fẹ́ mu omi kì í lúkú kò sí problem kan tó a rí pé ó lúkú ọ̀ bóyá ó ta ọ̀ kìíní kan bí omi ló ṣe wà ó kàn jẹ́ pé ó kàn lè dàbí tíì ni so tó bá ti mú tó bá mú lọ́jọ́ méjì bẹ́ẹ̀ bọ́lúwa ẹ̀ kàn bó tiẹ̀ sùn sílẹ̀ fún ibà gan bórí bá ń fọ ọ̀ kìíní kan a máa ṣeré ẹ̀ ni so tá bá gbé iṣẹ́ wá sọ́dọ̀ wa tá bá rí i pé ara ilé pé kò balẹ̀ nǹkan tá ń kọ́kọ́ lò fún nìyẹn tá bá ti wá lò ó fún tó bá ti wá lò ó ọ̀rá á balẹ̀ so àwọn nǹkan tó bá yẹ ká tún lò sí àwa máa lò ó sí agbára Ọlọ́run á dẹ̀ rí ìwòsàn. Ìmọ̀ràn tí mo lè gba àwọn èèyàn wa ni pé ẹni tó bá ti wà tó bá jẹ́ pé ìṣẹ̀ṣe ló bá ti gbà láàyò rí pé ó fọkàn balẹ̀ ó dẹ̀ ní ẹ̀mí nǹkan tó ń ṣe yẹn pé ó kọjú sí má dẹ̀ fi ṣe nǹkan búburú tó bá ti fi ṣe nǹkan búburú àdúrà tó bá ń gbà a máa rí bẹ́ẹ̀ bó jẹ́ ewé àtegbò ló ń ṣe àdúrà tó bá ń gbà a máa rí bẹ́ẹ̀ bó jẹ́ pásọ̀ náà tó bá fi ṣe nǹkan búburú a bá ń bẹ̀ ẹ̀san adé kò sẹ́ni tá a fi jẹ́ àwọn muslim náà tó fi tí wọ́n ṣe nǹkan búburú a bá ń bẹ̀ ẹ̀san adé àrùmọ́ni tó jẹ́ pé ó fi tiẹ̀ ṣe nǹkan búburú ẹ̀san adé ó dẹ̀ yọ fún so bẹ́ẹ̀ tó bá fi ń ṣe nǹkan rere bó bá ṣe ń ṣe Ọlọ́run a máa yọ́nú sí olúwa ẹ̀ kò síbi dáadé wọ́n máa sọ̀rọ̀ ẹ̀ pé èèyàn lélẹ́yìí bẹ̀tẹ̀ bá ti rí i pé iṣẹ́ ọwọ́ ẹ̀ ò dáa wọn à ní sọ̀rọ̀ ẹ̀ léra so bó ṣe rí nìyẹn nǹkan téèyàn bá ń ṣe ńlẹ̀ ayé yìí kó rí i pé òun ṣe ní nǹkan tó jẹ́ pé ó wà ní ọ̀nà tó dáa nǹkan tó wà ń bẹ̀ nìyẹn.